bẹ́ẹ̀ la ṣe lé làwọn mùsùlùmí ń ṣe máa sá nídìí mọ̀ tí wọ́n máa pe nǹkan lẹ́bọ pèlè ìpèyí lára mù tí wọ́n ní lọ ohun tó ń ṣẹlẹ̀ ń dìí mọ̀ yẹn àwọn òkú wa lọ ṣe rìsáàṣì wọ́n wàá fi ṣe tẹkinọ́lọ́jì equipment kan jáde ẹ wàá lọ kó rà á. ṣíríkù ni wọ́n ṣe google map kí ló ń dún nínú google map mùsùlùmí ò ní mọ̀ ṣùgbọ́n bàbá kan tó ń gbé kinní kan jáde nínú àpò rẹ̀ tó ń gbó jáde tó sọ pé tí kinní ń júwe pé ibi ìlọ́nà ibi ni kẹ́ẹ̀gbà ẹ mọ̀ sí kinní wọ́n lẹ́lẹ́bọ ni. ṣùgbọ́n gbà tó òyìnbó lọ wá díẹ̀ táwọn gbá rìsáàṣì táwọn wá ṣe google map ta ni ò lo google map lénìí a lè lo google map yìí ń ṣàràámù google map ó máa wá dún nínú mọ́tò yóò máa dún yóò máa sọ wá pé in 100 meters turn right yóò yà òdìdí rin ara alákìídá rẹ yóò yà ó tó bá tún yà tán tí ó tún sọ pé in 400 meters turn left òpònú ara alákìídá yóò tún yà ó kò ní bá a jù research wo ni wọ́n gbá débẹ̀ tán fi ṣe google map níjọ́ táwọn bàbá wa ń lẹ̀ yorùbá tán tí ìmọ̀ ti ń jẹ́ technology wọ́n ń lo google map wọ́n mọ tí wọ́n papọ̀ mọ́ra wọn tí ó mọ júwe ọ̀nà fún wọn tí wọ́n sì débi tí wọ́n lọ. àmọ́ ẹlẹ́bọ làwọn yẹn ẹlẹ́bọ ni wọ́n àbí àmọ́ google map ń kọ́ kìí ṣẹbọ. bisimilahi rahmani rahim gbogbo àwọn tájọ bóra fún àyè gbogbo mùsùlùmí tájọ bọ mùsùlùmí tó bá ti lágbo iye ẹsìn ẹtẹlẹ kó tó bá fi tẹ ara ẹ gbọgbọkúgbọ yìí kódà kọjá pé wọn bá péré tẹnikẹwò tí wọn ké ntàwọn ọmọ sọ ni pé a ẹ wọn bá kó yìí ṣe múra kankankan lórí ayé màkà torí yóò ti yé wọn bá láyé màkà ni gbogbo àtàmà àtàmà yẹn yóò ti yé wọn pé olólùjú ni olójú ló fẹ gbé wọlé olólùjú èèyàn ni olólùjú ti ń da gbogbo máa pọ mọ àdúrà tọ́nà kí ni ìbáṣepọ̀ ti ń lé láàrin gbogbo máa pọ àtàdúrà tọ́nà àdó kí ni wọ́n ń lo gbogbo máa pọ fún kí ni wọ́n ń lo àdó fún kí ni wọ́n kó sínú àdó tí fi fún wa tọ́nà kí ni wọ́n rọ sínú àdó tí fi ń tọ́ wọn sọ́nà kí ni ìbáṣepọ̀ kí ni ìbátan ti ń lé láàrin àdó àti gbogbo máa pọ sọ jọra wọn sọ gbára wọn lọ. àmọ́ láì mà kan bàbá sọ bá yẹ lómi ọmọ ẹni ẹ má bí egbú mọ ẹrí yẹn fún wa ẹ mẹ́rin wá ni ìwọ náà kọ́ ó sì rí tèmi ni mo fún wọn nípa ìmọ̀kan ní ìdáwọ́lá àwọn àbí ìfẹ́ inú ń bọ̀ ó wọ̀ọ́yá àjà ọ̀rọ̀ tiẹ̀ gbàdúrà nìyẹn àtẹ̀mí àti ọlọ́run kó mẹ́rin kọ̀ọ̀kan wọn dólórí dáadáa àmọ́ kò sí ẹni náà tó bá lágbo iye ẹsìn tó sì ní tara fẹ́sìn tí bá ń gbọ́ ọ̀rọ̀ báyìí yóò máa jẹ́ ìbànújẹ́ fún àbí àá ṣé mùsùlùmí ni ká pe eléyìí ni àbí káfíìrì pẹ̀lú láwà ní lérí pẹ̀lú tí ń sọ yìí yóò máa jẹ́ ìbànújẹ́ fún àbí àá ṣé bíbẹ̀ ọ̀rọ̀ ọlọ́run láàrò pọ̀ wà lẹ́nu èèyàn tí fi ń gbé láwà ni ìparí ọlọ́run ló mú tó fi dáhùn gbọ̀n sí ìbẹ̀rù ọlọ́run náà lónìí ló fi hẹ́ à pẹ̀lú láwà ní lérí àwa ohun tí ń wí tí kò máa jẹ́ ìbànújẹ́ fún yẹn ṣé wá níbi ṣe ń jẹ́ ìbànújẹ́ wọ̀ fún gbogbo ẹni tó bá níta rẹ̀ sí yẹn kékeré lélẹ́yìí èmi ìta padà tó máa gbọ́ yóò tún burú jù léyìí tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí lọ torí bí anabi muhammad sallallahu alayhi wa sallam sọ pé layat alaykum samana ila alladhi ba'adahu sawru minhu wa tatalqa rabbakum gbogbo tẹ́ ń bá rí láwọn àgbà kan tẹ́ ń kọ́ àti ń jẹ́ ìbànújẹ́ pé àdáwù màlélẹ́ yìí àgbákò màlélẹ́ yìí bí nǹkan wọn ti wọlé burú tó anabi sallallahu alayhi wa sallam sọ pé tígbà mi ò bá tó dé èyí tó burú jù yẹn lọlé tó máa bá padà lẹ́ẹ̀mọ́ rí tàbí lọ pàdé ọlọ́run ajọ́ jásí pé èyí tá à ń rí bó ti wọlé máa jẹ́ ìbànújẹ́ tó èyí tó burú jù lọ tó ń bọ̀ pọ̀ tí yóò máa jẹ́ ìbànújẹ́ fún wa pé tá a bá ti ń gbọ́ lókèrè àlẹ́ máa wọ pé ta ni ń sọ eléyìí ran owó ní á ní ọmọ bó ní á ní nítòsí mi àti ní màkúndò kéèyàn owó láwà nílé rí kó sì máa sọ̀rọ̀ ọmọkùnrin yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbogbo màkúndò ló tàjọ ń ra wa nínú ẹ̀ gbọ́ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ làwọn àbọ̀dìsá máa ń gbé fídíò rẹ̀ ni wọ́n máa fi àtàkì àwọn mùsùlùmí pé àgbára yìí náà sọ pé níta wọn ṣe ọjọ́ra àwọn ìkànnà ẹ̀ ẹ̀sìn fọwọ́lẹ́rán ẹ̀sìn wọ̀rẹ́ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbi ìjẹta ẹ̀mí níta máa wí pé bọ́yá ẹ̀lẹ́ má ti gbélé lẹ́yìn gbogbo yìí títí máa ń sọ tẹ́lẹ̀ torí pé ó ti bẹ̀rẹ̀ sọkúsọ yìí dídé ṣàṣẹ̀ kọ́ ó ti sọ mo pe nọmba yìí ó tọdún mẹta ní sábọdún mẹrin bó náà bá ń bò mí ní báyìí yóò máa rántí tó gbọdọ mi máa lérò pé sí gbogbo òrùlé ẹgbẹ náà wọn kàn máa gbọ sórí facebook ní ẹ máa pera yín à ń pè
elemi ma ni ko boya eh awon na wo ko ni ni ma ni dam jam bi awon kan ri awon wo le ko kan ti ka lu kun jam en so so ku so hin mo wa pe nto wi wo ro wo o gba mi la ko ko le ko le wa kati kan abalo ababo ba ti o di jo keje o tun jade pada yi bu ni tun bu lati bana be si ni ko si ni ke o kan tori opolopo gba mo ma post nkan mi mo le ni ah eh olohun ko wola pe ile ke o awon le ke o ti awon mo ke o be ti won da ipile islam to so gbo awon so le po won da wa ko da ko da lu le yo ba olohun ba wa fori da wa fa wa e mo le ni olohun wola bi ko olohun gbo awon mo ke o ti won da ipile islam o ti won tap ti won da ipile islam o olohun wola be ko si adabi ya kan ti n da ipile islam o olohun ba ke baba alaji agba ba ke baba amadu le arobi olohun ba fori je won baba wa ni lu wo elemi ma lero pe ya e boye tanu abi kini kan ah ko ibe ko si eni ti ife ti o ni fe wa le baba yi ko se eni ti o fe gbigbe se kan si keji to le takesi ama ka lu ko mu le ma ro ah eh apa wa fa wa le ri ah to mo ba so ba ah mo ja le lemi lemi ko ri be gbogbo ma dabi ya telo mi ti wi nkan mi ri tele won ti ba won ati ba won wo elemi owuru e mo o ma dabi ya wo ni so bi ta fa ba ko ro yin so tin fi rin le ise ye wo ogun taja o se taja o ti o mo ko yi ma so e wo ni no mo ma do da ro bi wo le yin ri tin so wi o ma wa baba wa wo wo le yin ri tin so wi e ni wa e tu ka lu kule se i ma ni na yi abi n ba ni loju je lati gba te ti wa ba video yi gba bi lori page lati bi yos bi jo meji seyin e le jade ke se rodo fun pe ah kino wi eh ne le se tori e wo ma pa yin be se ne te ba jade tori pe te ba jade te ba so pe ah kino wi wo lo ma bu ba mi jade na ku si bi ni oloku bi a jo ki en kan se ba de bi a ma ran fu la wo bi ti o ni tuma wo lo ma gba de se le da le ni eyen wa jade si awala ma wa so fun pe o alagba ko ni wo alagba ko la wona ma gba ko ti e ju ti wa lo ibi ta won se ku si un ti e yi adawo ti e o leke ka ti eyen ti e jade wa n fi ado atona ado atona ni fi we google map to je pe boya 2005 ni wa detect e le ni ti o kokko se gbianju e o si ni ba se po pelu networking atoni sona street bi to ba nlo bi to ba nlo lati le mo irin to le rin lati Lagos state to ba bawo lo se le rin to fi de Kano state kilomita mi lo wa lati luka si luka o le o ni se pelu network ni de po pe tin ba mu o lo bi kan tin ba du wa na pe street ba lo lo street ba lo lo bi o ba ti si network o le so nu o le ma bere ko ma ya si o to ri pe to ni ba ta po o ti so sele o si le bi o le street bi to lo eni to wa lo ko ma ba ni o ba ka o ma bi ah to ri pe ko le so fun o pe eni to wa lo se le igba o ni wa detect ya do ado ipolisi lisi wa ado jama nbe ado atombe ama ninu ado eli won ma saba lo kila won ma lo fun afon lawa ni ta lo lo eleyi ri pe oluda iko ko mo mona ni nti won ma lo eleyi fun oto ni nta won lo eleyi fun o ni to ta ke sin wa to lo mo ba a'udhu billahi minash shaitanir rajim kul la ya'lamu man fis samawati wal ardi ghaiba illa allah olu ni ran nabi so fa wa rayi la ya la ya alamu ma fi samawati wa al-ard ene kan o ma tin bele samene kan o ma tin bele gbogbo to pama olodun lemi olodun kan mo ma gbogbo to je nkan gan ibo pata olodun lemi olodun mo ma ka wa ni won wa detect google map lati le mu odi street kan o ni ba se po pelu networking se isatele wa se ko soto eleyi ni ba se po pelu kin won lo kin ka po kin won jo kin ka po kin won da sinu ado yi inu ado won fi awo kin ka boya wo awo awo aya eh aba wo na komi won le fi de len won ma mustaqbal na ma fi wa won ma in to ojo la ile ajo ta won fe lo yi se yo don ta lo so kan ta lo gbe ibo lo ti so nu ile ajo to won fe lo yi so won lo ojo won ko won lo se yo bi daada bo ba dawo le kene ka nti won tori ese le ni
nti won tori ere dare won toto ni nti won tori e ma lu ado ado jamasi won ne gbogbo to ba ri won lo ni to bisi aye won fa fi gbere gbere gele be tin lu yepe ta ka za zo pe mani ata arafa fa sa'alahu an shay lam tukbala la usalatun arba'ina yawman gbogbo to ba si gbere kan lo wa layo ado lo lo ni yepe ni tesuba ni o ni ogodi ojo olohun ni gba won be ni ado Ulang wan ni agbe gbe ale iyafa ni bi awon atelewo to gbe awon larba na tin lu tele ko to dodo ti wa ni na bi sanan sanan male iyafa ni pa ta won larba ko ma lu eye won le meye lowo ta ma so eye le to ba lu apotun abo lu waju abo lu aposi won ma ka to ba lu apotun ni fe da ko ba lu waju ah lo fe ofe ni yo fe ni so lo ba lu aposi ko da rara awon na tin di tete be ni lo bo ti wa na awon na tin lu be tele atele won hun mi ah mo fe gbo eh ese hun mi o fe lori ajo ah opoloko nka be yin ti re nja ah won gbere den bi kan eh ah o fe jade ni ogbo won te ye dun ah won ye ti mo gbo ya ile ajo yi o ne da ni oko si osi ah ile ajo yi o ne da ah oko si otun te yan ba ti fi di 30 pe e fi mu ro pe bi mo start ba nkan si ri ni pe n to sele yi ojo wa bi yo ne da koda bi ba se de musu ni oboro gbagbo oboro gbara ni se mo pelu olohun tun da zara zara to ki mani ataka hina fa so ta ko bi ma ya ku fa ko ta fara bi ma musila ala muhammad en to ba tun lo ni anda bi gba awon ta ma wo so soka awon ti satan ma fun ni message ti o ma pass e sawo eyan eh e kun le di je ja gbadura emi olohun le so fun yin me mo pade yin a mo se pade yin ah ah ma boya mo se ni se ka ti mo be je fun yin o ile kun le yoruba o ko kari aye be bi o ba da o lawo ki oya o ni fara re lo bi o ba da o yoruba le ni oje yo si wo so ri pe won yo ba na lo fe ji se mo tori pe o ri pe o ti go lati ni ati ko won to gbe o mara eh e wo se tu to ba bo pade yo ji se fun ah emi olohun ni kin so fun bi ah ologo ni yin wo se ologo ti yebe ni won da erin ki be e le ti go pade eh o ri mo to tora gbadu o to je lati erin but won gbe kaluku mara kaluku ya si fe gbo da wahala yi bo ni o ja si iyen bi ki won ma wa kini kan si keji ti o fun won ni tosona e won ma me ma lu e fun ama yi qur'ani gbogbo nkan wa yin isebo pelu olorun ti mo so gbogbo de die ka wa lo gbogbo ba okay para ka lo ti ma wa ti ma para re bara wa hin ska yi awon ko hin okay ye pelu ye pelu ti da ska wa ko okay ska le pe ni se ka se ki ti wa gbe kale gbe ko pe ti mi re ba ma si ni ti gbogbo ka wa lo to n to fa ni ti bi bi te de pe ibi je le fe bi o si le yi pada mo ma bi tete pe meji ni mi ma de yo kan wa le so pe october le ma bi ma o pada bi ni august le ma bi tori ko lo go ba papa o lo da so pe kul la ya'lam man fi samawati wal ardi ghaiba illa allah man ra ma lo ko lo mo mo wo le di tete ta ba te di tete ko bo kunrin ni se wa le so ti o je la yi wa le so kada re olodi ni ga olodi bu won o le so ke ko ko sta wo le ko bi ye pe ya si to ba le ska ko ba fe mo mo bi je ka de ri ko so da fe ye pe lo so pe ti wo ba ba lo le se ni ke ba ye wo ni ajo mo yi bi o ti ri ise wo ni koko bo ni kadara re bo la mo gba re bo ni awon mo le bere si lowo mo bo lo bi ti e se wa pe le bayi in ki lo ya wa ni ki lo ya wa yi ke bo mi ju what was them lo ba wala fo ni ye pe fun ise bo pelu olorun ni o ya ko si bu okay ta ba fe lo ya jo se le hospital na pe o fe ya scan pe eh ba bi ire ajo ise yoda to ba fe lo ni ajo so ko da wa fe ye pe lo o ya to si la won ko jora won ado ado atonya mo challenge yi ta lo so mo ni o gbe ile to buda iko to ba pa ado atonya ni won fi bere ona fun eh ta ba pe ti ba je bi ile mo na report ni Lagos state eh ko fa do se na moto ko ma lo gugu ma ko ma ko ma dari e eh ko lo so no so na ti re e fun e fun eh ko lo pa ri mi se aye re so lo dodu e fun e fun lagbo se le gbara awon ko lu gugu ma ko to ni se pelu network to de pitin network ko ba ti si daada o le so ele won le bele la ko to ba si mu o bebe to lo e street yi ni ibi to wa ri eni to wa lo ni o le ma ba ni a gbe la won fi bere ni ibi ti lo se yoda se ba ni se yo gbon so dora won ke ni won so po a tun bo ri e be na mo ti so yen na so yen na opolopo na tun ma bere ye ba wa sala e ko kun a ti so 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 ama mo wa pere te pere te ba in je ba no je fo opolopo muslimi ha anu olohun olohun ma jo foro wa adan o leleyi olohun aromado meme ati
gẹgẹ bi ranabi sana sana on badua o yo ma lo be mo ni sini wi ku wi wo ma ba kan je lo ni wo ma ba kida na so me je lo ni amebi ati mo badua ati mi atara ma do ma wa olohun abi afan rebe iruri buku afai olohun ma bi oduri wa ma bi oduri ma do ma wa ma bi ona oba be ori de de nu to ba to na ba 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 yi ku adanwo ni fun o se o ni na isinu subhanaka allahumma bihamdika asyhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.